ani oda kun da kun ma bo ado mi ni wo lo temi ni yin olo gbo lodo olohun adua ti gbogbo wa se olohun ran wa lowo ati sadua na olohun si mulada adua na lo ba won ta wa se fun gbogbo wa ta wa wa mire ni la sori re olohun ni ja sori ibu gbogbo wa aki baba wa afa wa agba Ahmad Alaiye atun adari adua sodo baba wa agba tan ko awa ya yin leni baba wa agba ani pelu olohun lo mo je o daru amina ani pelu olohun lo mo je o daru baba wa alaga fun masalasi wa ni ayin aki ati gbogbo jama olohun du o teyin na yo si wala ni Muhammad yo je fidunu lu aye ati alaafia gbogbo jama masalasi wa ni ayin baba wa alaga ni e wa kari gbogbo awon ma dugbo na atayin te wa ba wa leni inu wa dun sira wa e ja se bayi ka le ba gboro olohun daada lodo afa wa gba e nigba ti won bo ti won sa lo gbo mo fe gbe won yeye ni mo fe gbe nitori pe mi ma gbe inu re wa dun inu re o dun yo lati je o te be mi se gbe un ẹni aláwọ akibar ọlọmọsà buhari abaka wọn afáwọn lóòótọ lóòótọ ẹ bá ara rí èmi náà ti tẹlé yín lọ ayatollah kùrúsì yìí kó lè abára òde jẹba nígbà tí mo mú yín wálé tó láti gbẹ tì mo ní ẹ máa bọ wálé àmúdé ẹlẹ́lúwa ní. O ni inta alaafi dẹrù bole náà ló le kọ gbé wo bole bá wọlé yìí sango si sango ńgbọ si kọ wọlé sango lọkọ gbé ọlọrun dákun adigun ọlọdẹ ọlọrun inú wa dùn ẹjẹ àfidùnú kí ayatollah kùrúsì yìí bàbá wa afa wa àgbà tí wọn dé bá wa bàbá wa àgbà tó kó gbogbo wa wá oríire tí wọn ní àwa ṣe náà ní kọ́ lóun já ṣe o. Ọlọ́mọjà sórí ibú o fatiha bisimilahi rahim alhamdulilayi rabbil alamin arahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin. Adua ti yeye ase nanu afa wo ni yo bere baba wa fẹ sọrọ ọlọrun fún wa èmi ní gbélé wọn lọwọ bá mi. Ọsùn Mẹ́rì ọ wà lórí oorun sùn. Asalaatu ala nabiyil karim sallallahu alayhi wa sallam. Dúpẹ́ fọlọ́n. Alhamdulilah. Nígbà tá a dìde lẹ́sìn àní kọ́lọ́hún dá wa padà wá síbí ó ṣe bẹ́ẹ̀ ó wù ú ni tòun tó bó ti mà pé tòun náà láàṣe ó sì lè má ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe tọ́lọ́hún kó tó máa bẹ́ẹ̀ ni pé wọ́n ọlọ́hún tiẹ̀ náà ní ṣe àmọ́ fún mi láyè kí n ṣe torí pé ọlọ́hún ó ṣèṣe pé bò ó ṣe ẹlòmíín bẹ́ẹ̀ tó ṣe. Allahu akbar. Ọlọ́run kò bá fi ọ́pàdé dáadáa adúgbò fún alhamdulilah bá wa àlìfà wa ọlọ́run mọ̀jẹ̀ mọ̀kọ́lẹ̀ sí ibu amiin alága wa ọlọ́run mọ̀jẹ̀ mọ̀kọ́lẹ̀ sí ibu amiin gbogbo àwọn jama aṣọ́ara bàbá wa ọlọ́run mọ̀jẹ̀ ìpàdé sí ibu ọba yìí àwọn àtọ̀rọ̀fọ́lá ajé oníwàásí àgbáyé òun ni ọmọ mi tó tọ́tẹ̀ máa nìna oníwàásí àgbáyé èmi náà mọ̀ sọ bẹ́ẹ̀. Allahu akbar. Àwọn bàbá sì gbà wọlé ńjọ́ náà lọ́hùn òun wà sí àgbáyé èmi náà mọ̀ sọ bẹ́ẹ̀ ọlọ́run kò ṣe àlékún àlùbáríkà fún kò ṣe àlékún àlàáfíà kò má jẹ́ padà sí ibú ọba wa màmú wa ń bí ọlọ́run kọ́ pẹ̀lú rẹ̀ má jẹ́ padà sí ibú ọba àfa wa àgbà ta torí ìwọ́jọ kó kólúwọ̀n láwùkọ̀ kábàá ti pọ̀ tó yìí kọ́lọ́run kó tó ṣàlékún kẹfà àfa àgbà.
Bismillahir Rahmanir Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Wa si silu ni sagba dua. Adua na la wasi. Allahu akbar. Eni o ni wasi to fi le wale mu na la tori ejoko. Allahu akbar. Kolon dakun. Awon baba wa Alaji agba. Alam la shira pel kul huwallahu. Kolon masa jo ma ba won ni rorun. Amin. Bismillahir Rahmanir Rahim. Alam la shira la qasadrak. Wa ada'na anka wa alladhi yankara zarak. ورفعنا لك ذكرك فإنما العسر يسرا إنما العسر يسرا وإذا بلغت فانظر وإلى ربك فارغب. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ستة شوال أناني أوي وسني سمي لناني ألون يدفن النبي تابلي صلى الله عليه وسلم. Babani obe lato bi Muharram kilo tele Muharram safar kilo tele safar obe la awwal rabi'ul awwal rabi'ul thani abi one is Muharram abi na'am gbogbo ntin je wahala asile wo nbe ni je Muharram kini wanje safar gbogbo nkan to je eweko boba dudu wewe tan yo to wa yan hana hana. Allahu akbar. Nani ifinje safar kini finje kini al awwal rabiul awwali ejojidu eyi to se tini bojo ba sele gbogbo nkan mo gbadun labo gbadun ene ko gbadun eyan na gbadun nani rabiul awwal rabiul thani igba keji ebi n ba n kase ele lo ko ti tanyanya on rabiul thani e won won pe ni koteli Jumadal abi gbogbo awon ko tutu kan to tutu yo ma wa gbe die ala kokonu Jumadal thania yo wa gbe han lele keji kini tuma kilotele rajab abi na'am wani inna fi tatal arsi baytan yuqal lahu baytur rajibijin awon ton gba rajabu won ni ile kalabi ale arasi rajabu lenu kase rajaba yari jubu rajiban abi rajaba yari jubu rajiban abi kan to pataki lolohun pataki fun e pe rajabu sharulai Allahu akbar shaban sharu muhammadi sallallahu alaihi wasallam lakinna ramadan sharu ummatihi sallallahu alaihi wasallam so gbogbo mẹ́tẹ̀ẹ̀ta iná ìlàdì sí ọlọ́run adúkọ fọlọ́run alhamdulillah èwe ló wá tẹ̀lé rajab shawal oṣù yìí làwọn alankun mi máa gùn shawal ṣáàlà yasulu shawlan wọn máa gùn ní oṣù yìí èyí tó ṣe pé ní kò sọ́gbọ́n ìgbogbo ẹni tí máa ń wọ́ ọmọ ní àsìkò yìí àfọlá àsìkò yìí bẹ̀rẹ̀ kọ́lọ́run mọ́sàdí wo lóyún rí amín lẹ́yìn shawal kí lọ́kàn sulqaada sola kaada abi igba yi ni ere awon eyan ti o ma joko kete pe loju ona na maka lo si won ti lo yemeni won ma joko loju ona kete pe won ma dadi won ma se na ni kaada ya ke uduko udan kaada kiloka sola hijja abi sola hijja osu ti ya lo si arafa abi ben ale umratu umura oni yawo ale hajju loko tọkọtìyàwó gbogbo nǹkan lọ́lọ́run dá ní tọkọtìyàwó sámà ọkọ ni ilẹ̀ ẹlẹ̀ òun ìyàwó. Ìyàwó. Oòrùn aboni òṣùpá òun lọkọ. Ọwọ́ ajẹ́ pé oòrùn bó ti rí ìrìn tó jábo òun ni ìyàwó tí ń fọkọ ẹ̀ lóúnjẹ. Ta ló jẹ́ tọrọ kí ìyàwó wọn máa fún olóúnjẹ? Kò sí. Kò sí. Oṣùwàṣùwà náà ọlọ́run sì jẹ́ lágbára. N ò jẹ́wọ́ oṣù kọ́ lọ́nà fúnra rẹ̀ àbí kọ́ dọ́dọ̀ ìyàwó rẹ̀ kó tó jẹun. Bí òun bá wá ara ìmọ́lẹ̀ tó bá lòkù lòṣùpá òun ní ń lò ló fi já sí pé mashaàlá gbogbo nǹkan ọkọ àtàbù lọ́lọ́run dá ìbànújẹ́ ìdùnnú takọtabo ni ayo ebi takọtabo ni òtútù o.
oru takotaboni aye atorun takotaboni ina aljanna takotaboni allahu akbar to baba jebe awa gba folon pe bo ti se oro ti wa olohun o se wa leni ti ewo ma bo alhamdulillah abi kon to pe alhamdulillah e gona nti yawo re ma nbo tin be ni to ba sa alhamdulillah olohun yi pada ti dada amina olohun yi pada ti dada amina osa atoru takotabo olohun awa bi oni afola nkan wa yan ibi o atun wa bi o wo to wa fi wa pade ni bi ka wa wa albarika ba ti wa leni albarika ni amasa joje ti wa Amen. Ibaruko la sajela. Sallallahu alaihi wasallam. Ki la o si sagba pe afagba. Na la tori won joko. Gege bi baba wa ti fi le wa lowo. Baba wa agba. Gege bi pe mo so pe baba wa afa wa ana wa. Beni. Baba wa afa wa ana wa. Gbogbo meteta ni baba ko. Abi baba wa alaji agba. Afa wa ana wa. Awo meta yesi do beru gbo awo meta tana ni baba ko olowo bi ntin wo odo re bayi ma sanu baba amina olowo ma sanu baba amina albarko la qur'an azim amin gal kiyama no olorun amin lo to ko sene to ti dal kiyama nisi ko sene ka to ti dal kiyama adam baba la wa gbe dal kiyama ojo kana la dibe gbogbo awon omo ta to bi aromodo ma wo bi ojo kana bi aba ko ojo kana la adal kiyama amaka ko wa bi tola fi pamasi gbogbo to bi aba pamasi olomo jonira amen albarko la qur'an azim ayatul kursi bismillahir rahmanir rahim allah la ilaha illa huwal hayyul qayyum la ta'khusuhu sinatun wala nawm له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده يعلم ما بين خلفه تي على الرحيم ترى مجدي بدا دا وسياق السماوات والارض يا كيو سما ولا ان ما قلوا له دا ماشي لو سن ري الله دا كوسي جون وجيري كاسي كل الله فما بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد نعم ارى افاغبا ودا بي اورو awon ti won ti lugba siwaju afagba na wali yi olohun kuku se afagba omo kewu shewa abdul qadir nani qaddasallahu sirruhu radiyallahu anhu qadiriya la afagba qadiriya la won alaji agba agba se kadiriya lawon alaji agba gana omo kewu shewa abdul qadir ni won baba fi ola shewa abdul qadir toro fun afagba o si tito olohun afola sheikh abdul qadir aybio qaddasallahu sirruhu Sheikh Abdul Qadir qaddasallahu sirruhu sinlu ijoba bi kapon lo ni re amun na wa yan inlu ijoba bi kapon lo ni re un na wa yan ma kulitu hadha alqawla fakhara wa innama wa ma kulitu hadha alqawla fakhara wa innama atal izinu atal izinu atta ya'rifuni akikati Sheikh Abdul Qadir only gbogbo fonte fonte tin se e ma pe mi ba mi eru olohun na ni mi ama idan kankan wi ti se polo yo da fun mi puti se mi nu ni Sheikh Abdul Qadir sallallahu alaihi wasallam qalu khidr khidr anabi adiru wa pa anabi ni ama pa ba ti wa pe ke sa anabi ni tele ka anabi to de ama ngba anabi wa de oye ni sallallahu alaihi wasallam to ko la anabi jo ba'dahu anabi ko sle ya anabi sallallahu alaihi wasallam khidr oba Sheikh Abdul Qadir Sheikh Abdul Qadir iya re ni ko lo ra malu ofun ni owo lo sowo ni iya Sheikh Abdul Qadir ofun ni owo ko lo sowo Sheikh Abdul Qadir lo o wa pade awon dana dana
wani shehu awon da dan nan benbe ni won go won sin pe ni o ba mulo shehu ni bi temi ko ama ya le so fun ko gbogbo to le sele se o to fi le to fi de o gbodo kuro yana wa dagbere fun ko ni lo lo yi ka to tun ni lawo di jal kiyama mo fu olowo lo sowo ni lo lo yi ka to fuju kara wo di jal kiyama ma me ka bolon ti pari e sinu ama gbodo kuro o wa nu soro o wa nu de kuni o gbodo kuro won ba sewu sewu ba won won ni o se nbo won o re wa fo ni o se nbo wa laya e se kele mu lowo on mo mu owo lowo e lo mu lowo on mo mu ogorin pon lowo kele lo bi se ya mi ni lo fi ra malu ki ma fi sowo o si laya o si wi owo na da won se ka ko ju ogorin na lo o se so e ti nbe nbe o so to ni ya mi lo ni mo puro gbogbo to se le sele yin ni puro ah awon dale dana wa wo ra won loju ato ga ato mo se pe iya re lo ni omo puro ko se puro ki wa lo nfa ni ro ta wa nba ki tan dana sheu lati sin awa na gba islam allahu akbar kini mo adana mo adana mo oya ma ku wa nsu sheu na wa lafa ko seni tin be ti o lafa ko la bi o ba jo kankan yo je koro Sheikh Abdul Qadir Tajul Arifin Lafari hunaka shuyukhun awliya'un kiram hunaka shuyukhun awliya'un kiram homo shasiliyo la tisiba inde rafa'i yani wa kailani yani wa kailani jasali wa rahani wa shuyukhu shuyukhun arifin sunusi awon awon akori sankosan ko mejo an wali olohun po di sin ta yo fi don olohun tun ma ya wali yi pe mo so di wali yi ama won kan to ti saaju saaju na awon awliya un kiramu humo shasi li ju na shasi li ju ohun ti e o gbo se na'am baba ko mi pe je mo mo tari ka shasi li ju mo le ma baba ni sasi liyu baba joko pelu jama re won bere wiridi pelu didake won daarin o si dake o si pari e pelu didake la ilaha illallah nakshi ba ni ilaha rafa'i ya jani wa kayani wa sali wa di ami wa shaykhu shuyukh al-arifina zunuzi kwa ambe jo ila fi tolfa fa gba o ti to la ilaha illa allah o ti tele o gbo se na ti jani o kai laksi bandiko laksi bandin rafa'i rafa'i se wa mad rafa'i o lo ba se wa ta kadifa o le wa se wo ni kani olohun fun mi ni ko temi se wa abdul kadir ni fonte fonte ko ko po fe bere ko temi olohun ni bere nkan kan tukule ki lo fe ki n fun o mo fe ke mi na o ma so ko ma se olohun ni wo na wa lo ma gudu kan sinu gbo ni email bayi temi ire ni kan la wa nbe tani ko ni ri o ma wa ba mi soro e ma ye gba ta fa gba n wo se wo kaluwa ti we ri afa gba ma wa ba mi soro n wo da olohun be ama ameto ko ri ki pomo gbo wole masalasi le lo ti ri se amode lo fa yi o wa masalasi o wa we gugba gere o tobi ju temi yi lo ewu na wa de le en kirun lo ko we yi ologbo kan omo ologbo kan wa so lori ewu na a se amode lo fa yi gege bi polon ti si ara nfu ologbo yi harun o si gborun na o wa fe dide nle pe ko ka pe ewu a o wa wo ologbo mo ba ji nisin yi n gbọnu orun ni ko si bo mi ti o so afi ayin oda e wa mu almagaji abi a pe jesus ege aso mi ege ko je te fun le gba to ba wu ti oji
Allah akbar. La ilaha illallah. Ko se ni ti o mo bi to wo ti gbadde wonju Olorun. Ko la bo je pe e ka wo re wa ni je nso eni tolu wo je nso ni. Olorun le pe mo gba fun letenu toni. She Ahmad Rafai ba lo bere khalwa. She Abdul Qadir. Qadda sallahu sirra. Won ta sira won. A e pe ko le keji o mo ni lari. O ti ku leni Olorun. Mo nba nba to me ni keji en tori ti e. Oku leni. En to wi le ko Olorun kan tu ku lodo re. Se temi na ko da bayi. Allahu akbar. O le se ko da ju teni tan wi ni lo. Ahmad Rafai only in was a sister of the Kadiri. I must say, come here for me. Shabbat Kadiri. Libi Malu to Laura. Oh, I quite the Tagula Arivina. Tagula Arivina. Only go by your Makawa and Makumabati, what Tim Basson was from last time, Melon Lansoro. Pali Jubade, Emma Furasike to Jimmy. Se of the Kadiri is in the Odas of Burani. O si di gbagba nkan ton wa fila ni ma di dabere abere na lo di owo yi si elagun o wa ni salamu alaykum in salamu sa won tojo ko lenu na tajul alifina ah won wa senu se bayi afa so ah eni ko ko je afa abi ko ji fure Ah, so I'm the Galilee, so go in body. La ilaha illallah, qaddas Allah usirra. I've been to the house of the Mosokola and woe. Mojubello. A loss of our family day. If you want 10,000, what day Alabonio, Kinikinikini, Ababaji? Oh, I need to. Oh, by the Gualuni. Safa, Gita, Givule, Boyaluni, Gripikuni. Afa, Wani Tani. Olorun emi ni Sheikh Abdul Emini Abdul Qadir Al-Kailani Al-Jailani afa ni woni la ilaha illallah o mo po nbo ni nba pe woni woji mi fun o ya tete mabo mabo afa dide lede aga oni jokole tajula arifina afa wa ni kullu dikin yasihu wa yaskutu illa dikuka fa innahu yasihu ila yawmil qiyamah bi akoko ba gbọn papapapa yo ko yo si tun dake ama akoko ti yo ma ko di jal kiyama ni enti ogbe yi wa ni e mo ni o ya lo kika ko to ra adua fun yin e wo lo won wa nlo si nto bi fa wa da dan na lo wi ah se tajula arifina oni wo ni da malu eyan lo da gbogbo wo re e ya tira gbogbo owo re tira o ni da malu eyan lo da o ma da malu o ma da bi she Abdul Qadir ti je kini mo si joko ti afanu o ti ko ki awon akero kakaka ko to dodo tajila arifina she Abdul Qadir bo ba joko nigba kan bo ba koja ni bi atan oh allahu akbar allah to ba di awon aja tin je nkan kakaka yo si duro ti won Ono si jembe. La ilaha illallah. Ije ntaja ta ba jeku. Nigba na kojo ale igbadu, kojo majinunu, kojo nkanka lo wa fun gba na. Awa fun lipo, awa fun lipo die. Sheikh Abdul Qadir. Qadda sallahu sirrahu. O wa du. O da bo ti da. To, Ahmad Rafai. O nguro sheu. She nguro afa nguro amadu se wa to kali wa ni mo fe lo se arafa ni lo se haji kiji ka amadu rafai she wa abdul qadiri on pale ma haji di lo oni nkan ti wi ni mi ba do hun won la nabi o ti sima be ni ojo pe sallallahu ama nabi o de mi lo mo baki sallallahu alaihi wasallam Ale bi o se kini? Yo da mi lohun. Ti e ti je oni e ma wo. Sheikh Abdul Qadir wa Madina sallallahu alaihi wasallam.
senti o se o salwala kini wi lo sunubi kamujil bahari sunubi kamujil bahari bali ya akfaru kamisili bali shumi bali ya akbaru walakinaha inda likarimi isa khafa janahu min al-ibawuni bali ya asigaru ese mi kamujil bahari bali bi ovovo do ni o ti epo ju be lo o da bi oke o to bi ju be lo ama bi olodun ba lo n boju ko fun mi koda o kere ju iye yam yam lo oni ama wo mi lo bi sariya nabi sallallahu alaihi wasallam indi sariya nabi assalamu alayka ya rasulullah anabi dalun sari pe wa alayka salam ya sheikh abdul qadir o kadda sallahu sarra amad rufai ni se wu se ti enu mo ti bere ko ti mi na o ti fun mi emi na o se temi ayila oni temi o si ju ti sheikh abdul qadir lo Ahmad Rufai ona salwala olo se aji olo salwala oni ere orun ni ilo ni kini se Ahmad Rufai wi fi halatil budi ehe ruhi ko turisilo ha tukabilu rabbilu la ari la anni wa ya naibati hadhihi فهذه دولة الأشباع قد ظهر فمدد يمينك كي تحصى بها شفتي هلا دلال والنبي صلى الله عليه وسلم ونجينا سيراما ورايوا ولاقوا رايوا أمامي من وعي وعن قيل لي بتوى ولا نسي يجوبا تمي أتراها ntowaku mdudi ya minaka na wala tisare awo tole ni munidi kaita asabi ashafati anabi sin nawo sin sari sallallahu alaihi wasallam eh le bibe sallallahu alaihi wasallam baba kwala a wan shi Ahmad Rufai awo le tenka shehu Ahmad Rufai awo eh di pe okay ama wa pe mi le mo wa oloko mi na ni o se o san fa ni o mai a mother why e ti wa gbagbe pe baba wa alhaji yani afa wa gba ahmadu na ni je muhammadul jami'u wa safa ami ama oni ismil labibu ahmadu e si ta fa fi je ahmadu leyin won so jamiu kilo si ta fa fi je ahmadu leyin igba ti won so ni jamiu ahmadu ke si mo ni lari iya ahmadu tin ba nbe ni o ma para mo o si ma para da Ahmad ko mani lariri Ahmad tigal lowini Ahmad kalbini Ahmad badawini Ahmad rafayini afan da fa salati Ahmad ninje sadauna Ahmad ninje ko si Ahmad ti o ni lari ko da mo lorun la ala la jagwa eleyi mo nwo ri nje ahmad afa gbari pe nkan kojo sara ahmadu ni won fi nje ahmadu jami nkan kojo sara ama abi o ja to fun ti ahmadu jami abi rabbana innaka jami'u an-nasi yawman la rayba fihi olohun ni jami'u amo ya o fun anabi pe mo fi de olola muhammadul jami'u anabi njebe awon malaika mele ni to joga wa du pe baba le gbe tan olohun ni pe fun wa olohun mo pe fun yin ji mu be jibrilu o ma mu alifu beki israfilu
memu mekailu ain asraid Allahu akbar mo pe fun yin se jatan ayi te wa ni ri pe nbe ahamadu abi ahamad eban pe ahamad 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 eh ahamad gbogbo eni o pe mi 1000 e pe ahamad ahamad aha alif abi oni to mean how oni to mean mim oni to mean dali oni to mean abi na'am amele ko je ahamad siwaju muhammad sallallahu alaihi wasallam afene kan awo na'am awo omo mi so ngo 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 eni kan je ahamad siwaju muhammad eh afawa ah allah akbar eh 1000 naya afawa ahmad ola yiwola mbo lewo na nlori baba wa mbo le ko lo owo na de modamu mbo le baba lori o da fi si waju baba baba ni ko ma lo Naam. Kini wiri? Ahmad. Remi ti se nwa si nu bi baba mo de mi bi awon to joko ni kini wiri? Ahmad. En jebe. Ahmad abi. Saaju annabi. Ah. Annabi lo je Ahmad la koko. Amen ka je teni kan je mo le soju nto. Eh? Oluwa le je Ahmad. Allahu akbar. Allahu akbar. Ahmad. Ahmad. Oh oh oh. لو صفة ما حدها لو صفة ما حدها قد وصفه ولك فيك في تنزيل وأحمد وأحمد مما أمود أسماء اشتكى عشرة تمنع عشرة فألم ألومين بطرة آيات سو من سور المكرم قرآن ألومين ووكو إنجا وتالي رالي ملاي دي بوكا قولي وكا مهم إبانو يني تساو بي صباحا وتعقب لمسارة بلا عشي ونقابا ولي وجه لونا وافا فلا فوي وكم عسر اورو ري او تي ريبو تي فسان ا ادو سي لي ري اورو ري اكو لي افيك ما كوري ما دخلوا اون كان تي اوغبا ولي واجو اولون ابا ني وكم هم وكم هم تساو بي صباحا اكو نوبا نو جامي تساو بي صباحا ما باجي لا رو اولون بلا وا غبي غبا اون ما ني وان لين لي وي فون اولون gẹ́gẹ́ bí ìlú wa tá wà yìí. ìdájọ́ kọ́ typical àṣìbá àbúyẹ ọmọ. abániyẹ tó bá ọlọ yìí kò bá mu. ọlọ yìí kò bá mu. ìdájọ́ kọ́ typical àṣìbá àbúyẹ ọmọ. àṣìbá ọ̀nà tí yẹn gbà rówó ọ̀wádìí ọdún yìí wò kò ṣe. ogun ọ̀kadà kò bá mu. fasiki ìbìlẹ̀ wáyé ìdílé àhádìlẹ̀ àlìyé. wá dúró tọ́lọ́. àfi ayé ti lè kórè sí iye lèlè àmúwá tìrà àmàtún wà nọ́ọ̀rù àìyẹ̀wòrán sọ́mọ̀gúnfọ́rọ̀ lẹ́sàlátì. pípẹ́ sí ma. àṣìhìrò kúfùrù o àṣìhìrò kúfùrù oògùn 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 sísà kẹfẹ́rì lu. baba n. pápẹ̀ yìí pọ̀ mọ́ ọwọ́ agun eri kí ni pọ̀ mọ́ ọwọ́ ṣe báyìí ṣe báyìí kúfùrù kẹfìrì ò ń di kẹfìrì bọ̀ obìnrin kọ́ bí akọ́ àná àlèmùmọ̀ rìbọ̀ tọ́pọ̀ mi àkẹ́ mùmọ̀ rìbọ̀ nọ́ọ̀sì ni nọ́ọ̀sì ti máa ń gbẹ̀mí ní hospital ìyá náà wá àmọ̀ òun ní máa wá wẹ òkú tọ́ba jẹ́ obìnrin bọ́bá wa ń wẹ òkú àfàbùnà jibril bọ́bá wa ń wẹ òkú
ama wa fi ogun a fi senu ogun abi ko fi si bi aso re kan wa di po mo kan to lo si won fi awon ologun mo ta won fi je edi po mo ku tin la kiyama ko ri bayi e wa awon ologun la ilaha illallah e wa awon ologun allah kumbe wala yufulu sa'iru haythu ata gbogbo obi to logun le bo si koni sori re ya wa aisha olohun bi anabi wa muhammad ti si oko won wi pe ajunnasi adhamu aqan ala limariati obirin eni abadale da obirin to kuo labe iya e to kuo labe baba e taloku to tun gaju ni waju e loke talogodo gaju waju e talogodo gaju laye e talogodo gaju la lopin aisha lo bi anabi be qala zawjuha anabi ni gogo ti je iran obirin laye to ba ti kuo labe iya e kuo labe baba e ko se ni kan to gaju laye e mo oko e ni kuitu pa yunadi ayo olohun oko e loku ija si pe ti baba omo birin ba ti yonda e ti ya omo birin ba ti yonda e foko levu oko ohun ti ju ti won lo tori gogo ti won ba se fo omo birin ni afi ko gba se lodo oko e won gboro prove pe awa labi omo wa ni asake ma bo ani simi si ah ko so ko mi le ko ba si le mo ni o ma bo ebe mi baba e ah oro ti koja be o to ba ti debi ti o ye keyin yo de e nbo ko eto ni e ba bi e tun ba to oko re ni lo sin aisha lo bi anabi kuitu beta lo ga ta lo ba to gbodo wa laya obi leyin olohun allah nabi dahun lo pe ojo so ya kubu fa yun nas adamu aqan ala rajuli aisha lo wa bere pe to bi le sohun to aye kokunrin ko ta lo lo laju ta lo gbodo gaju lemi okunrin omokunrin qala ummu iya e logodo gaju lemi e wala lawu sifatu ma adhaqatu wa anabi ni royi ti o se enikan to le royi ti o pala pe nbi ti royi re mo ni afi mi olohun tun mo da mo mo bi oro re di emi na ada nabi tan be e ba bi mi po oro e olohun ni won le salaye mo la ilaha illallah ogbo naam kini wiri en to ko je ahmadu Ahmadu abi Ahmadu ti se wa mate jani oni bi to farati si Ahmadu Rafai oni bi farati si Ahmadu Kalibi Ahmadu Badawi oni bi Ahmadu Tawi nbo lo farati si Ahmadu Tanabi nbo lo farati si nbo lo lo farati si won wa wadi titi won ni anabi ni Ahmadu Hamidina la ilaha illallah Ahmadu Hamidina e ba mi pe be Ahmadul Hamidina Ahmadul Hamidina gbogbo eni ti o po ohun se kini ohun dupe lodo Olorun ohun yin Olorun eh anabi lo ga won ah won e joko epele e joko won e joko laye yin e joko Olorun e joko e joko won e joko laye yin eh ma dalla to wọ́n wá níta ni ahmadu tawi n tó jẹ́ káàfọ́ sọ rẹ̀ ni ahmadu olami jamiu wọ́n sọ àfá muhammadu jamiu àmọ́ àfá àgbà ní ahmadu ìsinmi lẹ́bi ibu ahmadu ìsinmi lẹ́bi ibu ahmadu ooo allahu akbar ahmadu tàfá sọ rẹ̀ ó nídìí ahmadu tó ṣáájú ahmadu tànẹ́bì ni so we did anabi daru adaru abi ina farisa wani anabi adiru ohun na je amadu amaye de ton fin pe ede ti french ni
Ahmad lohun na nge Ahmad tan nabi ti Olorun wa ni o sagba ti gbogbo Ahmad o na ni Olorun Allahu akbar Ahmad Olorun kan ni nge Ahmad la ilaha illallah Ahmad nta fa fi pe emi o ma je Ahmad nu Allahu akbar Ahmad alif Allah ha hanan mim manan dal dayan Allahu akbar Allahu akbar Wọ́n àwọn àfọ́ àwọn àwádìí bí ẹ bá mú gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pẹ́ Amina wà ní ọkọ̀ ọlọ́run gan ni Amina náà bí ẹ bá wá bí ẹ bá mú tẹ̀sùbá tó wá ní Ahmad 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 tó sọ níye kan ó fà sàlátò síwájú ó fà sàlátò kan yín tí ń bá ń ṣe tí ọgbọ́ kò tí ì sí nílẹ̀ kọ́ ń bẹ́ ń lẹ̀ ní nǹkan náà tó bá béèrè kọ́ máa jẹ́ tiẹ̀ Ahmad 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 Ahmad. O ma mi o ba toro nkan ma pe Ahmad Allahu akbar mo mo be e ti yo ma han o naam e lo ku jama gbogbo wa ọlọrun ni jẹba ni jọba wa albalko la baba ta wa lodi rayi naam sheikh abdul qadiri qaddasallahu sirrahu boro ti e ti jenu o wa bere karama ni tosi lo ti bere karama insal wala lowo le ye kan wa fo ni wan do kekekeke bi olufere ah o le mi sheikh insal wala lowo o se han mi leti wa ye mo bo ise nbo wale o se le bole po o wa salwala o en ko eyan ti ku o wa salwala tan o le ayo jeye yo ma lo ntie wo yan ma lo po la si olohun eyan ba tun le la ilaha illallah ngo ti bere nu ngo ya awon jama awon afa wa ditesi won la ni awon abere ta bi lowe en pe ohun lo se kini ohun se kini oni won pe kale fa awon abere ti won ti ko le won ko aga kale won le logorun sheikh abdul qadir nigba ti o daarin won manamana ka ba se yana gbogbo won gbagbe ti won lawon obere allahu akbar nu awon kalama okan to nu en won so kalama e ri pe afagba na se bi enu awon kalama die afagba gege mi ti baba so fun wa afagba afagba mu odidi agbon o so soke lo ferefe o si ni duo be mi n ba n je bi n ti n je agba na se du Olorun wala bo ti je be Olorun jal ki amo to lorun ja fa amen ja yi lo amen ja mo tu da fa ja yi lo amen ogbo sheikh abdul qadiri sallallahu alaihi wasallam oh wali mbawi wali nashatun bil hubb fi kanidi wali nashatun bil hubb min qabl adam وسر سرى في الكون من كون نشأتي بقول ولون فرامي قدامي سواجو آدم من باوي ما با مجيني انت بك آدم وتو ما بي وسر سرى في الكون من قبل وسر ني أسيري بقوائي لأسيري ناكا لا إله إلا الله ولو أنني ألقيت سري بمجيت لقام بإذن الله حجا وناداني موني أسيري فوكو تي وولي جاكو تي كوكو تو بمي سيو مبافي كالا يو دي دي لا يوم أكبيني لا إله إلا مواني سيو إجو إيسا كوابو أواسكو بو إيسا إجو àwọn kristian wọn wá gbọ́ wọn wá ń bá mùsùlùmí kájà séwù yìí tó lóun lè jíkù pẹ̀bọ́gà wa máa jíkù kí ni wọ́n sọ fẹ́ sọ tó jẹ́ bàbàrà ọ̀gá wa máa jíkù wọ́n wá jà séwù wa gbọ́ séwù ni wọ́n máa bọ̀ kí n lajà fún yín ọ̀gá kí yín ti jíkù kí ni máa wí àní ìwò òkúnde pẹ̀lú ògo ọlọ́run agbára ọlọ́run olókùnwó lẹ́yìn fẹ́ jí kí n lọ bẹ̀ wọ́n débi òkú tó kú níjẹ̀jọ́ ṣé ewu léleyìí kò pẹ́ wọ́n lọ bí èyí tó kú léṣe ó léleyìí pé òkú ọdún mẹ́ta ni ọmọ nsọ mbẹ́ wọ́n débi òkú ọdún mẹ́ta ó lè wo òkú dìde èmi ò pé pẹ̀lú ògùn ọlọ́ pẹ̀lú àṣẹ mi. Ayilá ìlọ́lá
Wa muri ya amrullahi in kulitukum yakun wa kullu bi amrillahi fa akun bi qudrati wa muri ona meji lo kusi wa muri bi amrillahi ase mi pelu ase olohun ni rin in kulitukum yakun ba ni o ma se o ma se de aman gba to wa ko wa mu o ke depo mi ngba na wa depo to ga oni wa muri amrullahi intumo bagulo lohun wi la ilaha illallah gba na la se wa de pe in kulita bo ba ti wi pe ko ya ko la ilaha illallah kulluhum kulluhum la ilaha illallah wal mbawi wala jami'u illa wali fi minbaru wala minbaru illa wali fi qudratu annabi aliru ba ti wa yin bela ni wa la ilaha illallah adiru nbele hi owo ni ti ko laye a se fun laye ko ma lo gbogbo bi kibi to ba jejo ko islam ah so abdul kadi ni yo ba di ojima gbogbo ojo ojima patapata ko sibi kan to je pe jamiu ni temi se wa abdul kadi lo si nbe o si ni se utuba nbi kan ki e se pe mi ni kan se utuba o wa ni se o a ri pe o nko yan kewu o si n se gbogbo karama a ri ko lo kirun e lo kirun tun to ki lo ma wi ah o le mo ni o lo e mo ni wọ́n ní bàbá ẹ̀ẹ́dẹ̀ pé ká kírun ẹ̀yìn ọ̀dẹ̀ lọ kírun kí ni dé àwọn èèyàn ń sọ̀rọ̀ yìí èmi mo fẹ́ràn yín púpọ̀ mọ́ bá yín sọ ẹ sọ díẹ̀ fún mi wọ́n tó wá sọ díẹ̀ tó ní sọ díẹ̀ fún ọlọ́wọ́ ẹ̀ kọ́ sẹ̀lùwàlá sí òsì dòkè ara rẹ̀ wá dì má mi kọ́ wá díjú àmọ́ gbọ́dọ̀ ké bọ́ bá ké ọ̀yà wèrè ntọ́ bá rí ló wí ó ní ẹ̀sọ́mí kalẹ̀ la ilaha illallah won wa nbi wo lo ma so nto ri leyin mi o ni mo de maka safu to won to nbi ti afa ti dide mo ri be di sin na won ni ba wi ko de to ti won ni olodun se elmi na be ni sin na won ni ba wi ko lo maka e si ma ba nbe la ilaha illallah ila won abudalu ko lo maka ẹsùn mọ ẹbá nbẹ àmẹ ilé rí bẹẹbá ilé àmọ ilé rí òun ni yóò ti kó nbẹ ẹnìkan ni mo ní ọrọ pẹlú àwọn mẹlẹẹkà torí eléyìí ni kó jẹmọ wa àáfàá wa àgbà àáfàá àgbà wọn ti wà lónìí òkè kọlọhún mọsà jẹkẹ náà jẹ gbẹdẹ mọ kẹgbẹ abẹrẹkọlẹ aṣáájú ẹdá àwọn ètò tí bàbá wa sí tí àáfàá àgbà tí àwọn alájà àgbà sí tí ó jẹ́ pé ètò náà láà máa bá lọ láyéláyé ètò náà kọ́ máa ṣàkan àwọn àlájá àgbà wọ́n máa bẹ pẹ̀lú àánú ọlọ́run àlùbáríkọlẹ̀ aṣáájú ẹ̀dá ẹlẹ́yìn ìtàlájá àlééfà wa àti gbogbo àwọn sọmọgbẹ àwọn náà tó múra pé ká máa ṣe ètò yìí náà ni wọ́n ń jẹ́ ṣíṣe yìí ọlọ́mọṣà jẹ́ àṣẹ pé gbogbo tí ń dórí rí ọlọ́run jẹ́ àṣẹ látàrí ètò àlùbáríkọlẹ̀ olùmọ̀jọ jẹ́ tiwa ọlá kùránà sí i ọlá ayé tẹ̀lẹ́kù sí i. bisimilahi rahmanir rahim allahumma ila illa huwa alhayyul qayyum la ta'awusu sinatun wala naw lahu ma fi samawati wa ma fi al-ardh man dha alladhi yashfa'u indahu illa bi-ithnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa ma sha'a wasa'a kursiyyuhu samawati wal ardh wala yaudu isuma wa ndigima ajoko pasa adua ni adua na si gbodo ni tabarruat nani agbodo
الله أكبر آمين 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 مبو ولكن آمين آمين قواني بسم الله الرحمن الرحيم اللهم صل على إذا كفوا بسي اللهم صل على سيد محمد وعلى آله وصحابه واتباعه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه واتباعه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه واتباعه وسلم آمين ngba ti afa wo olohun ko ba wa ki afa wa olohun ba wa dupe fa afa wa sheikh wa ahmad alaiye olohun ko le ko wa sele ku alaafia ara ti o kun ara fun wa olohun dakun ya terira wa jina mo ti ya wa ya ara wa bayi olohun afa nabi muhammad bi o baba wa dada imam elewu lomoda olohun se lukun albaraka fun won baba wa imam elewu se lomoda oni bi to ba ye keyin o sin gba to ba gbowo nbe yo si hun nbi o mo yo hun wa mo ti san aso ayo e ri ngba toro kan baba wa Sheikh Ahmad Alaiye baba wa Sheikh Ahmad Olaiye wola iwa ogere oko ti won ni na lo mu fun won won wa ni ki baba wa won yo de fun baba wa ko ko fi sagbon won fi ah oni yagbere bolo oni yagbere omi otunkun alakumullah ni mo lo mi otunkun ologbo Olorun ah ore mi pupo ni e baba agbalowo ade si won ni oje ki elikani sallallahu alaihi wasallam e ta se ni sin jamo afa lo ya ina pupo olohun se le so lori ngba agun mefa abode won si mo ko masalasi ni won si kirun be afa wa fe ka ku fi asiko bi se yume wa ka fi sadua nítorí pé a kírun ayé sì mọ̀ yẹn bú púpọ̀ wà láwọn àfáà náà nù àti ẹ̀dáràn púpọ̀ ọlọ́mọ́sàbà ń kẹ́ àfáà mọ yàyà múrísàlá alóòkọ́ fìyà jẹ wá òkò ní fìyà jẹ wá ó nígbà tá a bá lóbìnrin kẹta kí àǹtí wa ní òkèlè àwọn àfáà náà nù àwálẹ̀ kí ìyà kẹkẹ olóòkọ́ ní fìyà jẹ wá oni baro mi to da le pe awon afa na nu o ko ni mo fi aje wa ena kun tori so lohun inu wadun pupo bayi imi ta gbe adura wa na ni pe baba wa agba ta baba wa la je agba la wa soju ni ayin bi baba ba se tafsir pari ninu le kewu lohun sita shawal babo to se marun re won alele kefa e ba mi wa sita fa mi ni a si tele baba wa yin ai mo bi ti baba pelu afa gba di si ke je ki baba ora yi soro kankan omi oju lo kan ma ja lara baba omi na ma ja loju won o da bi ere ni ke se ere ìmì tí baba wa gbé wa lọ́lẹ́ ní ọlọ́wọ́ bá wa dúpẹ́ fún wọn ayé wa ń lẹ̀ halalakalijawo fàrta kálukó dòbó òun lọ́sẹ̀ súnmọ́ lọ́hùn dáadáa èmi mọ bẹ jama ẹ mọ̀jà bara wa lásìkò jẹ́ dékèlò àwòlìyà yìí ń sin lọ́rọ́ hàmà ẹ wo yẹ àwọn wẹ̀lí ọlọ́run tá a fa tọ́ da kọ ní bọ́lọ́ sì ti ṣe nù àánú ọlọ́run ti dé nísìn yóò ṣe bákàlùkù wa náà délé àwa sẹ́yìn fún baba wa adájẹ́ àgbà ni baba wa àgbà tó kó wa wá wọ́n fẹ́ ká sórí ire ni àwa fọlá nabi muhammad bẹ́lọ́hún
gbogbo jama e ma saba ke ayatul kursiyi fun baba wa afa agba yi afa wa agba olohun ko dakun ko ba wa dupe fun won pupo awon omo kewu mo yi be se dide te wa olohun ni je sare oni jari o se yi gbogbo awon jama e ma saja papo ke ayatul kursiyi fa fa الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديه وما خلفه ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يهود حفظهما وهو العلي العظيم adua kanu adua meta na la ni leyin adua fa wa to da wa leko ene olohun ja adua won gba ju ba ti se lo o adua to wa kan ni si ni pe baba wa gba ta tori e wa ya yi nitori awon omo le eko nitori awon omode ki la tun wa gbe wa si ku olohun waya yin bi baba to ni wa si ti se nu odi afa awon ni odi afa awon la wa yi afa awon na ni je oko ti baba nda ko lati kan olomosa ke afa agba oro afa agba ni baba ma ro ni we le soro awa ma sunkun gbogbo awa ta ma me baba wa alaga abi eko eyin na nu baba wa ni ayafa mi ni wa si alaruba la fa agba si se ni ayin wa si alaruba ila fa agba ma se ni ni baba wa ji ni ojo pare un baba to si bi emi ni wa si baba ti baba to bi emi ni ma wa si wọ́n láwọn wà lọ lókè kéré lókè agbẹ́dẹ́ alábáwí wọlé àfà tí ń tẹ̀lé mi. Allah Allah máa lànà mọ́wùlà sí wà lá. Ẹ̀mílẹ̀ kan sí. Allah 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 máa lànà mọ́wùlà sí wà lá. Látìlẹ̀ kan sí kò ní mẹ́ta. Allah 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 Allah. Malana maula siwa Allah. Baba wa la je agba. Nbi ta fa agba bi se wa si ni. Ngba wa nbe le kewu. Alaruba ni oja. Baba si detal bush. On lo wa si alaruba nu. Ka to wa joko baba to joko le ni ta. Won wa wa gbole. Won wa kunle gbogbo awon iya awon iya. Wọ́n kí wọn dáadáa náà kí wọ́n tó wá wàtà. Kò sì sí mọ kiri fóònù tí wọ́n yẹ ṣe wá sí. Kò sí iná tí wọ́n tàn tágùn ó mú náà lọ. Láìfù náà ni. Àwa náà báyìí wẹ́rẹ́wẹ́rẹ́ lára bàbá pé ibi ni wọ́n ti ṣe wá sí. Kódà bóun wọ́n bá fẹ́ há wọn ni lọ́jà tẹ̀tẹ̀ rẹ̀ gún wá. Níjọ́ mi wọ́n arámọ̀ alimu noa. Àwà gebi ìrèké àwà gun wá fún wọn fi ògbó tó yọ sí wọn wà mú lòun wọn bá tó là. Kò sí mọ kiri fóònù ń jọ náà gbá àkọlé mi tí lọ ja wá níbi tẹ́ ń pè ní oko olówó nísìn. Mi ò bá sì di ní àyè ń lọ gbàgede ìlú tí mo wájú gẹmọ odò kọ́nà tí mo àwọn ọlọ́pàá wà ń bẹ̀ ń. Odò ọbẹ̀ èmi tún lọ jà wá bí ìrèké lórí ìwà fún wọn lọ fún dára fasọ fún fògbó tó yọ sí ìtàn tí bàbá ti ṣe wá sí ni. Bàbá wọn àdájọ ìgbà wa mú wa lẹ́yìn lọ àjàṣẹ́ à ń bọ̀ látàjàṣẹ́ akúrò látàn àtàn èmi àdájọ ìwà jámi ògóòdì ọlọ́ba akẹ́wọ̀n bàbá wa gbé wa yà sílùú kan ẹ̀yà. Ìhúbọ ni ìhúbọ ìlú tí mo ti bẹ̀rẹ̀ wà sí láyé ni bàbá ń ti ṣètọ́ ọlọ́run bọ̀ ti pẹ́
olohun o afa agba eniko le raarin won ko rala yagba ko ma koja fun wa ka se la ilaha illallah le mokala kuli wallahu meta ata afa agba atala yagba eniko le mo bi won hun si amo won olohun ba wa ke won nta wa se ni ilo ninu so you like lead can you say be fu agbe ka bere la ila ebi won mo kadamu ani ko lead wa ko fa la mona wo na mona ka lu ori e na alaji agba afa agba alaji agba be ni o pe ni kan la mo je jare na afakumullah ti awon alaji agba gan to de ba afa agba pele ni ti baba fe dako si keta yi oluwa dako won ba wa ki awon meteta eni keta ninu won oun ni baba wa agba arowa si agba awon pelu baba wa afa agba ni won nbe lodun kan ni alaji agba mo yi odun na kan to wa jo iwon won ba bo be opolopo omo kewu won ba awon baba wa afa abata pelu baba wa afa agba ni won ba won bara won ni won ba won ni alaji agba na de ba baba wa alaji agba gan won ba won bara won ni ninu ikhlas tolohun wi won ninu ikhlas ti olohun oba gan wi fun ara e ikhlas gongori Go imani ki imani do ikoko joka imani jeka ama ikhlas kusima bayi nisin kusima ikhlas tin be ni jona nje ti baba alaji agba ti hun bo ton ti lune de lojo selohun won ba afa agba ti won se wa si lowo ojo ala riba ta fa agba ma se wa si nile won bi bi baba alaji agba ti wi koda won ni awon baba so pa won sa si se kan ni jona lohun gbogbo awon omo kewu won ni asise ta won se ni jona lohun dide ta won de ile lodo awon la won ko lo awon wa gi se fa agba pe mo de o afa agba obinu ama won mo ko ti de awon na wa ri pa awon ti asise won na wa ri pe asise leleyi je ngba mo afa agba wa ni wọ́n ní gbàtà fagbà wá ní ìwọ́ tó déyìn náà ló sì ṣe wá sí tò ní ẹnu bàbá àwọn alájí àgbà gan wọn náà wọ́n ti gbọ́ wọ́n ní wọ́n rí wọ́n sọ́sọ́ bàbá àwọn alájí àgbà jẹ́ náà pé ẹ̀yìn náà lẹ́sì ṣe wá sí ìtàlẹ́ òun ní àlàrúbá lágbájá wọ́n ló ṣe wá sí mọ́ ṣe wá sí. Allah akbar ni ka ma yin olohun daada awon eni olohun bi o ba ti soro yin o si dase ohun olohun ni won lo
ma lo se wa sina akramakallah baba ni ton won fe lo ton fi da wa dua dua yi o wa ku omo kan tin be lodo won iwo ma lo ro wa si fu baba wa ti mo awa la je gba ti mo ni wa sadua gan mo gba wa si ro yi Alaiye agba wa so pe eni te yan tele mi na nbe ni ayin tawo je dari tawo mi tawo tin mo akamakalla o wa ni o da ko buru e wa won ni ke wo kiyan o se nkan kan pelu okan daada pelu emi daada pelu fokan tan pelu mo ni ko rira won la won so ni je ni akramakalla akramakalla wa aina ana am wa aina la adilu wa aina la wafa afa fira ra kankan ni baba wa ro wa si agba won ni omo baba ti to bi mi na mi re fa si hun o o wa ni a a eje mi na omo ro fun yi emi de je mo ro fun won ni yoruba nbe mo elekun tori olohun afa nabi muhammad bayi la ilaha illallah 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 atelu je logbede lewu idi o se mo so gbo mi atekini atelu je ire logbede lewu idi e wa na kun to le olohun mo fa nabi muhammad bayi sari e ma dide olohun ni batina je olohun ni batina je sari joko ote yi ola mi baba wa agba ti won ku owa won fe ka sori re ni emi alaja aburahimi mo mo 5000 yi wa gbogbo na ba ni wo lu leyi lokan ta nje won nu leyi oya oya eni ku si bo lo dide baba wa abudu alai wala 1000 ti won na o ti ku 5000 mi baba wa sai alaga joko wasi 2000 alaga masalasi baba wa alaga masalasi kini esoro nam eh afa mi amadu alaye awon na fi 1000 lele elaku fati akene la fi gbe baba wa joko to ti won na ni sende ni o Ibrahim apa no 500 khalifa baba wa alaji olodu ti won na ti de yi baba ata na ti de yi abrazo ke ajuko bi ti won na ti de yi gbogbo kul wallahu ta'ala meta gbodo lo yi te won wa su wa ba ru atula lojo sego la gojo la le kul wallahu ahad allah samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad abdul qadir to ba fa wala talal basawa afa wala la talal basa bukari to ba wa 500 wa su wa ba latula lojo sego la gojo la le la le ni o la le la ojo sunday la le aja re wa ti won na ti de ile oba ko sinu apo mo lo kan le bismillahir rahmanir rahim qul huwallahu ahad
Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim kul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Gbogbo aye obirin ti na ti deyin o atawokunrin atawobirin Olorun siyanu re wo wa lagun siyanu re wo wa Al Fatiha. Bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أفضل روحي فرجا وكل هم وبالي مخرجا اجعل الهنا من كل ضيق فرجا وكل هم وبلاي مخرجا اجعل الهنا من كل ضيق فرجا وكل هم وبلاي مخرجا واسيني ابا اجو سنده دي لاغو ميجو علي بني واسيني ابا lọjọ sunday lọjọ mẹjọ alẹ lọla saturday lẹyìn tẹsí wà sí lọjà wà sí mẹ